ọmọ Yorùbá tàtà a kú dédé àkókò yìí o, mo kí wa dáadáa. Ǹjẹ́ kí ni ìyàtọ̀ tó wà láàrin ìbejì, èjìrẹ́ àti ẹdun? Ìyàtọ̀ wo ló wà láàrin ìbejì, èjìrẹ́ àti ẹdun? Àkọ́kọ́ ná, ẹ jẹ́ ká wò báyìí. Nílẹ̀ Yorùbá tá a bá bí ọmọ tó bá jẹ́ ẹyọ kan, ibi ẹyọ kan náà máa mú wálé ayé. Ṣùgbọ́n tí ọmọ bá ṣe méjì, ibi méjì ló máa mú wálé ayé. La ṣe ń pè wọ́n ní ìbejì torí pé wọ́n gbé ibi méjì wálé ayé. Ìbejì, ìbejì òun ni orúkọ ọmọ méjì tí a bá bí nínú ìyá kan náà. Ìbejì ni wọ́n. Tó bá jẹ́ pé mẹ́ta la bí nínú ìyá kan náà, a máa ń pè wọ́n ní mẹ́ta tàbí ẹ̀ta òkò. Ìyẹn ni pé orúkọ tí a fún ọmọ méjì tí a bí nínú ìyá kan ni ìbejì. Ṣùgbọ́n oríkì wọn ni èjìrẹ́. Fún àpẹẹrẹ, téèyàn bá ń jẹ́ Ìyábọ̀, wọ́n lè máa kì í ní Àbíkẹ́ kó jẹ́ oríkì orúkọ rẹ̀, tàbí kán máa pè ní Àníkẹ́. Fún àpẹẹrẹ, ọmọ lè máa jẹ́ Táyọ̀ kán máa pè ní Àlàdé, tàbí kán fún ní oríkì míì kán máa pè ní Àkàndé. Ìyẹn ni oríkì orúkọ tí a fún. Oríkì orúkọ ìbejì òun ni èjìrẹ́. La ṣe máa ṣèkì ìbejì pé èjìrẹ́ ará ìsokùn, ẹ̀dúnjọbí. A lè sọ wípé ìbejì ará ìsokùn torí pé orúkọ wọn ni ìbejì. Tá bá wá fẹ́ kì wọ́n, à á wá kì wọ́n pé èjìrẹ́ ará ìsokùn, ẹ̀dúnjọbí, ẹ̀dùn tí ń ṣeré lórí igi. Ẹ̀dún tí a máa ń pe ìbejì un, kí ló dé tá a fi máa ń pè wọ́n bẹ́ẹ̀? Ẹranko kan wà tí à ń pè ní ẹdun. Tó bá fẹ́ bímọ méjì, méjì lọmọ tó máa ń bí. Ìdí nìyí tí a fi máa ń sọ wípé ẹ̀dúnjọbí torí pé ẹdun méjì méjì ló máa ń bí. La ṣe máa ṣe ń kì wọ́n mọ́ ẹdun tó máa ń bí ọmọ méjì. Ìyàtọ̀ tó wà láàrin ìbejì, èjìrẹ́ àti ẹdun òun lẹ ti rí. Bọ́n ṣe ń kí oríkì ìbejì ní, wọ́n á ní èjìrẹ́ ará ìsokùn, ẹdun tí ń ṣeré lórí igi. Òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà. Ó sọ alákìísà donígba aṣọ. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Wọ́n á ní bú mi kí n bọ́ ọ relé. Wọ́n á ní kì mí kí n padà lẹ́yìn ẹ. Agorí ìtẹ́ ṣeré, agorí ìyeyè ṣe bí ọba. Ta ilé ìjà kọ́, tìgbéraga kọ́, sùúrù nìbejì fi ń lògbà. Àkọ́bí ọba lọ́yọ̀ọ́, àbígbẹ̀yìn Ọọ̀ni. Ọmọ olú tó ń fúnni jẹ, ọmọ olú tó ń fúnni mu, ọmọ olú tí ń fúnni tọ̀sán tòru. Òde kí ilé kún, ó kún dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Adé yí orúkọ òbí padà. Afàìdé yí orúkọ òbí padà sí tuntun. Wọ́n á sọ wípé ìyá ìbejì, ìyá ìbejì nígbà tí ò tiẹ̀ tí ì bí ìbejì. Tó bá bí ìbejì tán, wọ́n á tún máa pè ní ìyá ìbejì. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ìbéèrè tòní nìyí, ìlú wo ni wọ́n ti máa ń bí ìbejì jù ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ibẹ̀ náà ti máa ń bí ìbejì jù? Ẹ fi sí comment section. Ìbàfúnlé Èjìrẹ́ lorúkọ mi. Àṣà wa ò ní parun. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi.